You are a prostitute. Let me just take a space in your heart. You're my friend. Iko tó bá débẹ̀. Ó dé bá mi náà nìyẹn. Babayo, are you sure? Very sure about this. At this stage, am I sure? 201. Unloko obìnrin. Ẹni tá bá sùn tì báyìí, òun la máa ń jarun pálọ̀. Arọ ni mí. Kò sẹ́ni tó yẹ kó fẹ́ mi. It's going to be on a condition. Ìwọ kan dàbí ogun tó wá fẹ́ fàkókò tèmi ṣòfò dàbí. Ìfẹ́ díjú. Ibi tí ìfẹ́ wà. Ọ̀nà èjì. Àgbà tó bá rúkú kà tó tá ń pa. Nǹkan di púpọ̀. Àtọ́jọ́ wedding ẹni nínú ẹ̀ ti dùn. Láti ilẹ̀, èmi àti yóò sì ní same level. As time goes on, nǹkan máa fall in love pẹ̀lú. I left you all alone. I left you to anxiety attacks. And I'm really sorry about that. Àwa méjèèjì la jọ ń wà nínú situation yìí.